ẹ ṣeun. ẹ jọ̀ọ́ a wá fẹ́ lọ sí abala bẹ́ẹ̀ ṣe ń ṣe ìjọsìn ní ilé ìjọsìn yín sà. A rí wípé a rí àwọn fọ́nrán kan tó ń lọ lórí ayélujára nípa àwọn ìlànà tẹ́ fi ń ṣe ẹ̀sìn nínú ilé ìjọsìn yín. Àwọn èèyàn wá sọ wípé ìlànà yín fẹ́ máa farajọ ti àwọn ẹlẹ́sìn àjòjì wọ̀nyí, pàápàá jùlọ àwọn tí mùsùlùmí. Ẹ jọ̀ọ́ lè bá a ṣàlàyé bàbá báwo ni ó ṣe jẹ́ bẹ́ẹ̀. ẹbọ tó tẹ̀ tó yà mí lẹ́nu jù nínú gbogbo dáṣọ yìí nǹkan tẹ́ mú wá ìbéèrè tẹ́ béèrè yìí kí ni kò yà mí lẹ́nu ń bẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ọmọ kùtù òjíire ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ làbárì mi ètò yà mí lẹ́nu jù ni pé mo rí babaláwo ẹgbẹ́ mi kan tó sọ bẹ́ẹ̀ mo rí olóòṣà tó challenge mi mo gbọ́ ọ láti ẹnu ọmọ Ọ̀rúnmọlẹ̀ ẹjọ́ ẹ̀yin ọmọ kùtù òjíire ṣé ó lẹ́tọ̀ọ́ ká fi ogún ìní wa tọrẹ ni ajíṣe bí Ọ̀yọ́ láàárí o Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkan ọ̀kan àwọn èèyàn ó ṣe bí oníṣẹ̀ṣe ni o kò sí oníṣẹ̀ṣe tí ó ṣe bí titi wọn kí ni a fẹ́ fi wé tiwa nínú tí mùsùlùmí gbé dání tó jọ tiwa ń bẹ kí la fẹ́ fi wé tiwa nínú tí kìsẹ́nì gbé dání tó jọ tiwa ń bẹ ṣé tí mùsùlùmí bá wá mú nǹkan wa lò tó wá lókìkí kọjá wa ṣé ká wá yọ̀ǹda nǹkan wa fún un ni torí pé ó ti ṣíwájú wa lókìkí ayé ti mọ̀ nǹkan wa mọ́ tí n bá yá èèyàn ní nǹkan ìní mi tó ń lò ó táyé ti wá mọ̀mọ́ ṣé kí n má gba nǹkan ìní mi padà mọ́ ni ìyẹn ló fi ń rú mi lójú ó jọ pé ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ̀ṣe wọn ò mọ nǹkan tó ń ṣe o ó jọ pé ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ̀ṣe gan ò mọ̀ ń pa ṣẹ̀ṣe yìí mọ́ ó jọ pé ọ̀pọ̀lọpọ̀ táwọn fojú oníṣẹ̀ṣe wò ó jọ pé wọ́n wá jẹun dí ìṣẹ̀ṣe ni o wọn ò wá nǹkan tó sọnù rí o wọn ò wá ìní wọn kàn ń kí fájáde lẹ́nu wọn ò tẹ̀lé ni. kódà ẹ pé babaláwo olóòṣà tó bá lòdì sí bẹ́ẹ̀ mi ṣe ń kí fáyì bá ṣe ń jọ́sìn ẹ pè wọ́n sínú yàrá lọ́tọ̀ọ̀tọ̀ ẹ tì wọ́n mọ́lé ẹni kí kálukú wọn wá ṣe àfihàn báwo lọ́mùlà ṣe pàṣẹ pé ká máa kírun sílẹ̀ báwo lọ́mùlà ṣe pa láṣẹ pé ká máa wá kífá báwo ló ṣe ní ká máa jọ́sìn fóun ẹ tì wọ́n mọ́lé lọ́tọ̀ọ̀tọ̀ ẹni kí wọ́n sọ ẹ rí i pé ọ̀rọ̀ tó sọ yìí ọ̀rọ̀ wọn ò ní dọ́gba o ẹ rí i pé kọ̀tọ̀kọ̀tọ̀ ló máa jọ máa sọ lọ́tọ̀ọ̀tọ̀ torí pé wọn ò mọ tó ń sìn wọn ò mọ tó ń ṣe babaláwo míì ti sọ pé kò ti ẹ̀sẹ̀ sìn inú fárí ẹlẹ́mi ní kò ti ẹ̀sẹ̀ sìn inú ẹ̀ àwọn ọ̀rọ̀ rádaràda jákujàku tá a gbọ́dọ̀ gbọ́ là ń gbọ́ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ babaláwo nígbà tó yẹ pé babaláwo míì lé ní ọmọ àfáàní lánàá kó tó wá kọ́fá báwo lẹ ṣe ní kó mọ̀ nípa Ifá Ifá sáré kẹ́ni ẹ̀wọ̀n fúngbà míì Ifá máa ń fẹ́ràn ẹni tó bá fẹ́hùn kó ṣe pé ìmọ̀ ẹ̀ náà nífa fi kọjú ègbèsì ìfẹ́ tí Ifá ní sí nífa fi kẹ ìgbàgbọ́ Ifá ni pé tó bá ní lárí àwọn èèyàn wọn ó tara ẹ̀ tó ṣeun lọ́mùlà ṣe dá orí wọn lọ́lá kó ṣe pé fún ọmọ tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn wá ní lárí tán wọn ò wá ìmọ̀ tó yẹ kí wọn ó wá ẹlòmíì ọmọ babaláwo ni ǹjẹ́ ẹjọ́ tó ti di babaláwo tó ti lókìkí tó lówó ǹjẹ́ tí bàbá rẹ̀ fi ń ṣagbára jẹ́ ó ti ẹ̀ béèrè kò béèrè lọ́wọ́ bàbá ẹ̀ rí bàbá gan ni ó tún máa dùn nínú ilé pé wọ́n lọ ṣé mi ò dẹ̀ bí ọmọ ibà ìtòrò Ọlọ́run ṣé màá tún gbé kínní lọ ọ̀run ni bàbá mi gbé lọ ọ̀run ni o nígbà tó ọmọ rẹ̀ ò béèrè o ọmọ ò dẹ̀ fẹ́ mọ̀ ọ́ nígbà tó ti ní lárí ju bàbá ẹ̀ lọ ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n lè mọ ohun tó jẹ́ ẹ̀tọ́ wọn nídìí ìṣẹ̀ṣe abẹ́ gbàgbé ìran Yorùbá ni mọ̀ pàgbára Yorùbá ni mùsùlùmí ń lò ní mùsùlùmí ń kírun wọn ń forí kanlẹ̀ tí àwọn aláwa lọ mú forí kanlẹ̀ lára wọn ni Yorùbá bọ̀ ó lọ́mọdé ò mọ oògùn abu ilẹ̀ sárí ọmọdé ò mọ oògùn abu ilẹ̀ sárí léyìí tó pé ìran Yorùbá gbàgbọ́ pé ká máa forí kanlẹ̀ yí arúgbó oògùn ni kódà ká ní a fẹ́ máa forí kanlẹ̀ gan ni lọ́rìjínà ibi tí yẹ̀pẹ̀ bá wà lóye ká ti máa forí kanlẹ̀ síbẹ̀ pa à ń ṣe ẹwà ìmọ́tótó pé kaṣọ wa má dọ̀tí ìyẹn náà bàbá wa wọn babaláwo fi ṣe òtò pókè o tó bá pàdé mi lórí títì forí kanlẹ̀ ńbẹ̀ tó bá pàdé mi lẹ́sẹ̀ odò forí kanlẹ̀ ńbẹ̀ nítorí kẹ́lẹ́dá rẹ̀ lè gbé ọ ni o kò ń ṣe pé babaláwo yẹn ló nídìí forí balẹ̀ o. ṣé àwọn ẹ̀yà babaláwo kan tó ti wá yọ ìforíbalẹ̀ kúrò mi ò fẹ́ mọ bí tọ́wọ́ babaláwo kan ti lè pàdé ẹ̀ ń sìn wọ́n ní foríbalẹ̀ o wọ́n gbọ́ lọ́wọ́ rẹ̀ ní tàbí kọ́ gbóṣù fún ẹ o. ṣé irú àwọn yẹn lọ ṣe ohun tán mi là fi lélẹ̀ ṣé foríbalẹ̀ yẹn ṣó yé wọn
ẹ ti mọ̀ pé nǹkan tó ń ṣe òye wọn mọ̀ ṣé irú àwọn ẹni ó mọ̀ wá sọ pé táwọn á ṣe o kò lẹ́tọ̀ọ́ nítorí ṣe òye wọn ò mọ̀ pa ìṣẹ̀ṣe yìí mọ́ àbí tí babaláwo bá lè wọra ẹ̀ níwò pé bá ṣe ń forí balẹ̀ káàkiri yẹn ń dọ̀tí wa tó máa wo wá ṣèpàdé pé táwọn ti pàdé àwọn àgbà wo ẹ̀jẹ̀ á máa gbóṣù fún wọn o ǹjẹ́ ìforíbalẹ̀ yẹn ǹjọ́ kọ́kọ́ nítumọ̀ sí wọn náà táàdé rí babaláwo kọ̀ọ̀kan láyé kó tako tọ́tí wọ́n ń gbé oṣù yìí débi pé wọ́n ń gbé dọ́dọ̀ gbogbo àgbà wo lẹ́nì kò sí bí wọ́n ti gbé gbóṣù èmi fáwọn mi wọ́n ń gbóṣù fún mi. ẹ̀sùn wọ́n á gbóṣù fún mi máa dẹ̀ gbà á tó bá jẹ́ ọmọ tí mo fẹ́ràn màá wá pé gbàmí tó bá débi táyé gbégbá mi tí mo ti fẹ́ sọ̀rọ̀ màá wá bá gbogbo wọn yàn wí ń bẹ̀ pé ìpa ń para rẹ̀ lóun ń pajá ibikíbi tó bá gbé pàdé aṣáájú àwòforí kanlẹ̀ ń bẹ̀ má tún ṣe bẹ́ẹ̀ mọ́ orí rẹ̀ ni ó fi kanlẹ̀ má darí kan burúkú ni orí yẹn tó bá ti fi kanlẹ̀ ẹ̀ṣọ́ rí gidi ni olórí oògùn níṣe ni Yorùbá ò jẹ́ ká mọ orí oògùn tó jẹ́ bẹ́ẹ̀ bá ń forí kanlẹ̀ ó máa gbó Ifá ni mo forí balẹ̀ mo dọ́ta o èmi forí balẹ̀ mo dọ́ta mo forí balẹ̀ mi ò kú mọ́ èmi forí balẹ̀ mo dọ́ta. Ábà kí ló dé tí kìí sẹ́nu tètè ń forí balẹ̀ ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ náà tó ń kírun ni abẹ́ẹ̀ kí n lọ ṣọ́ọ̀ṣì ni àyè pé kìí sẹ́nu tètè ń forí balẹ̀ ṣọ́ọ̀ṣì rẹpẹtẹ ni wọ́n forí balẹ̀ ṣọ́ọ̀ṣì ẹ lọ wò ó tí àwọn kìnìún náà tó mú mùsùlùmí wọn lọ mú láwọn mùsùlùmí ni ṣọ́ọ̀ náà tó ń kírun ni àpàní ṣe ọmọ kóòtù òjíire àwa la ní ìforíbalẹ̀ ibi kí tá bá ti fi foríbalẹ̀ arúbọ fúnra wa ni tá a bá foríbalẹ̀ lẹ́sẹ̀ ọ̀nà ó gbé wá tá a bá foríbalẹ̀ iwájú ilé ó ṣe wá lóore tá a bá foríbalẹ̀ ẹ̀ǹkùlé ó ṣe légbè lẹ́yìn wa tá a bá foríbalẹ̀ létí odò àárẹ̀ olúwẹ̀rí jẹ ibi yóò tá a bá gbé foríbalẹ̀ olórí ìbọn ni o so yẹn kan nípa ní yàrá àforíbalẹ̀ ìforíbalẹ̀ ní èrè tó pọ̀ nínú gan ìforíbalẹ̀ ní ètùtù tó pọ̀ nínú gan pàápàá jùlọ gbogbo tó bá ń foríbalẹ̀ káàkiri tábà wá pa ọ̀pọ̀ tá aṣọ ọdún fún àgbáyé báyìí fẹ́ ṣe lótò fẹ̀yẹ Ifá ọgbọ́n lòdì ọ̀run mi nípa fún yín gbogbo wọn ní fọwọ́ wà á dá àjọ padà fún gbogbo àtàtì kọ́kọ́ foríbalẹ̀ yẹn gbogbo alájèrè ilẹ̀ ṣé ẹ gbàgbé pé a máa ń gbé gàrí sínú ilẹ̀ ni yóò wá yọ igi síta tó bá gbó tó á wà wù gàrí yóò wá jáde lábẹ́ rẹpẹtẹ à ń gbin gbàdó sínú ilẹ̀ ni tó bá gbó tán yóò so èso abẹ̀sí ní kájẹ bẹ́ẹ̀ la ṣe ń gbin nǹkan kan sínú ilẹ̀ bá ṣe ń forí yẹn kanlẹ̀ yẹn bá ṣe ń forí wa kanlẹ̀ à ń gbin nǹkan kan sínú ilẹ̀ ni ní táwa ń gbìn la ò mọ̀ á sì ká èrè rẹ̀ níjọ́ kan nǹkan kan wá dọ́gba ẹ̀ wá ń rojọ́ níjọ́ tẹ̀ ti délé ayé ta ló ní forí balẹ̀ tó bá délé fáwọn ní forí yẹn balẹ̀ ìṣẹ́jú ní forí balẹ̀ tílé babaláwo àwọn kan wá dán wọ́n wá pẹ̀tàn ní wákàtí 5 wọ́n wá ń forí balẹ̀ ní wákàtí 5 lójúmọ́ ẹ mọ̀ pé wọ́n ti rí ìtumọ̀ tó wà ní forí balẹ̀ ẹni wọ́n ti rí èrè tó wà ní forí balẹ̀ ẹni òkè àwa tá a bá forí balẹ̀ tọ́tọ́ tó bá jọ á wá ṣètùtù aṣọdún òun náà wá tó yọdún láàyò nínú ẹ̀sìn ìsìláàmù yẹn tó bá ń kírun lójoojúmọ́ tó kírun lójoojúmọ́ tó bá wá tásìkò kan apá ọdún kan ọdún iléyá wọ́n wá pẹ̀rọ sílẹ̀ lẹ́ lọ ṣé kò yẹ iye èèyàn mọ́ ni ẹ mọ̀ pé wọ́n jẹ́ wọ́n fẹ́ gba èrè ni return lọ́wọ́ gbà yẹn ilẹ̀ tó ń forí kan lójoojúmọ́ tó tún pẹ̀rọ fún báwo lẹ́sẹ̀ ẹ̀wọ̀n ṣe ní gbalẹ̀ ńbẹ̀. ok ẹ lọ ka sẹ́ńsọ̀ nílùú yìí kẹ́ ẹ wò bóyá ẹnìkan máa ju mùsùlùmí lọ. ẹ̀yin ọmọ kótó jí rẹ̀ wá lajú lẹ̀ ẹ̀yin ọmọ oníṣẹ̀ṣẹ̀ wá lajú lẹ̀ ẹ wá ń gbé ẹ̀tọ́ yín ẹ fẹ́ sọ di ìtàlejò. nínú ẹ̀kọ́ àti ìmọ̀ tí èmi kọ́ o ìforíbalẹ̀ important nínú ẹsẹ̀ ẹrúnmọlẹ̀ wa ẹ bá foríbalẹ̀ lójú èṣù kọ́ lè foríbalẹ̀ fún Olódùmarè lónìí ṣùgbọ́n a ti dá àjọ fún Olódùmarè látọ̀dọ̀ èṣù nù a fi èṣù ṣe weakness jẹ́ ẹlẹ́rìí mi pé mo kí Olódùmarè o tá a bá foríbalẹ̀ lójú Ògún a fi Ògún ṣe ẹlẹ́rìí pé jẹ́ ẹlẹ́rìí mi pé mo kí Olódùmarè tó pé a fẹ́ kí ẹ̀tọ́ wa kó sọnù ìran Yorùbá ò fẹ́ máa gba èrè elérè ẹgbọ́n mi yé bọ́ọ̀sì tí gbogbo yín fún gbogbo wọn ṣe ń forí balẹ̀ yẹn lójoojúmọ́ wákẹ́lẹ́ máa lójúmọ́ yẹn tó bá dilé àtẹ bá pẹran
wọ́n sọ fún pé ẹ gbọ́dọ̀ kọ́kọ́ pẹran bí ẹ máa dúró de ẹran ti Mẹ́kà tí Mẹ́kà bá ti pa ẹran lẹ́tọ́ ṣẹ̀ṣẹ̀ máa pẹran gbogbo ẹni tó kù tẹ́ pẹran yẹn wá sìngbà ni ìlú Mẹ́kà lẹ ṣe lóore ìlú Mẹ́kà ó fẹ́ gbàjọba ilẹ̀ wa ni. ẹ bọ́ mi yé kí ló dé káwa tá a jọmọ Yorùbá àwa náà ò ní sùn ṣá orúkọ tí yẹn sọmọ rẹ̀ inú rẹ̀ ló ń gbé gbogbo ọ̀rọ̀ náà kàn yẹn mo sọ pé yàrá àṣírí wà àwọn ò gbọdọ̀ yọ̀tọ̀ nínú gbá kí ìyá ológogoro má wà fọwọ́ ara ẹ̀ kọ́ ọmọ rẹ̀ ló lè. ẹ gbọ́ mi yé ó ní wọ́n ọmọ mi mo ń jáde lọ o tó bá bí ẹ dá ọtí ìgò 6 ni mo rọ sílẹ̀ o tó bá bí ẹ dá kó o ta ọtí ìgò 2 kó lọ fún mi rọ padà kó fi mí sẹ̀ kó dé kó sọ pé ó ta wàá rí tí wọ́n fojú ẹ rí ìyá tó máa ní tí wọ́n máa ń fomi mí sí ọtí yìí òun wà ní ṣègò 2 òun á ṣègò kan àkọ́kọ́ bẹ láti bí ìdajì ìgò tó bá rí pé wọn ò fura wọn ò ká ló á ṣe ìgò kan ta ló kọ́ ọmọ ẹ̀ ló lè ìyá ọlọ́tí ló fọwọ́ ara ẹ̀ kọ́ ọmọ rẹ̀ ló lè jà èmi ò ní sọ ju ibi tí mo sọ sí yẹn ní yàrá gbogbo tó ń ṣe ṣùgbọ́n àwa ti ráṣì rí pé mùsùlùmí fẹ́ gbẹ̀tọ́ ilẹ̀ arúbáwá fẹ́ gbalẹ̀ yìí lọ́wọ́ wa kìrìsìtẹ́nì fẹ́ gbalẹ̀ yìí lọ́wọ́ wa ilẹ̀ àwọn baba ńlá wa ni wọn ò lè rí gbà nítorí àwọn baba ńlá wa ní iye lẹ́bọ tí mo sọ fún yìí ilẹ̀ lágbára jù àṣírí báwo bàbá ṣe wọnú ìgbèkùn ìdè ni mo sọ yìí àwọn ọmọ wọn forí kọlẹ̀ nígbà tí àsìkò àti ṣe ètùtù ọdún bá tó Mẹ́kà ilẹ̀ lárúbáwá ni wọ́n ti kọ́kọ́ pẹran ọdún tó bá wá pẹran yẹn tán àwọn ṣẹ̀ṣẹ̀ máa lọ pẹran yídì ń bí láì jẹ́ pé wọ́n pẹran ní Mẹ́kà ẹnìkan ò tó bẹ́ẹ̀ láti pẹran yídì ń bí ìyẹn ló fà tó yẹ pé gbogbo tó bá wá ń ṣe lórí ilẹ̀ yìí ayé ó gbà wọ́n àwa wá ayé débẹ̀ ni àyè ó gbà wọ́n ní tó fàyè gbà wọ́n lórí ilẹ̀ nìyẹn o tó bá bàbá mi máa wọ̀n pé ó lọ́gbọ́n ìrẹ̀wẹ̀sì ni ogun tó tó ogun ìrẹ̀wẹ̀sì kò sí ẹni tí mo lè lù tí mo lè wọ́n sọ pé ó fílẹ̀ náà ṣe ó lè mú mi ni ẹ̀wọ̀ ẹjọ́ bá jẹ́ tiẹ̀ ó ti mú ọ̀rẹ́dì o torí tiẹ̀ tó ń ṣe yẹn ó ti jẹ lọ irú ẹ̀ náà ló tún ti ń bọ̀ wẹ́wẹ́ ló tún fẹ̀ wẹ́rẹ́wẹ́ yẹn ẹgbọ́n kan ti ń wò pé kí ló fẹ́ ṣe ilẹ̀ ti mọ́ ọ̀yẹ́ ti là ojú ti là ju yẹn lọ ojú ti là lẹ́ máa wà tílẹ̀ ó fi mọ́ àmọ́ kì í ṣàsìkò yìí mọ́ṣá kojú máa rí bi gbogbo ara lógun ẹ̀ tó fún di eléyìí báwa ṣe ń forí kanlẹ̀ yìí Ọ̀rúnmìlà ló wí jẹ́ kìnnífà ó lè máa yé gbogbo èèyàn torí mo sọ pé ntẹ́ ẹ bá ń ṣe tí fọ́ ò bá wí kò sí nínú ṣẹ̀ṣẹ̀ ẹgbọ́n mi yé Ifá ní ahọ́n ṣe ṣákí tí ahọ́n bẹ́nu gbélé Àdàmú Ṣàwàtà tí ń ṣerú oníkọ̀lé ìgbà tí ń ṣe gbogbo tí ò yọrí wọn ní kó ló máa forí balẹ̀ fólú ìkíní wọn tó bá forí balẹ̀ wọn ládo lówó tó bá forí balẹ̀ wọn ládo ọlọ́lá tó bá forí balẹ̀ wọn ládo níre gbogbo ǹjẹ́ Ṣàwàtà mo wá forí balẹ̀ fólú ìkíní Ṣàwàtà bí ilá bá forí balẹ̀ ilá àgbó lórí Ṣàwàtà mo wá forí balẹ̀ fólú ìkíní Ṣàwàtà bí kàn bá forí balẹ̀ ikàn ààrẹ dòdòdò Ṣàwàtà mo wá forí balẹ̀ fólú ìkíní Ṣàwàtà ẹ̀yàwó ni mo yàn mi ò yan máa wo mẹ́bọ Ṣàwàtà mo wá forí balẹ̀ fólú ìkíní Ṣàwàtà. ẹgbọ́n mi yé Ifá ní ká máa forí balẹ̀ tábà sì ti forí balẹ̀ olú ike la forí balẹ̀ fún ẹ̀sà táwọn ló ní ike. Olódùmarè lolú ike torí ike àgbà lọ́wọ́ Olódùmarè ni ike àgbà lọ́wọ́ Ifá Ọlọ́run ni Ifá tó olú ike ni Ifá. tọ́mùlà bá sì ń wíjọ́ ọmọlà ní sọ pé èmi ọmọlà sọ pé tó bá dábàá fún yàn á ní Ifá ní kí n kí ẹ o lọ́ fi ń pè ní bàbá Ifá ọmọlà bàbá Ifá sọ pé ìtumọ̀ ẹ̀ nìyẹn bàbá Ifá sọ pé bàbá Ifá ní kí n kí ẹ bàbá Ifá sọ pé òun rí nǹkan bàbá Ifá sọ pé ọmọlà ní sọ pé òun sọ pé a ní Olódùmarè sọ pé so Ifá sọ pé ẹ̀ǹdẹ̀ bàbá Ifá sọ pé lọ́ fi ń pè ní bàbá Ifá fún di eléyìí tá a bá ti forí balẹ̀ Olódùmarè la forí balẹ̀ fún ibikíbi tá a bá gbé forí balẹ̀ yẹn ni ẹlẹ́rìí wa witness pé àforí balẹ̀ lóòótọ́ ṣé wàá pẹ̀lú mi ìyẹn ni yàrá ìforí balẹ̀ kó lè máa yé wa ń kọ̀ọ̀kan
kí n tún tẹ̀síwájú Ifá ní kéèlú awo òde Ẹ̀gbá kéèlú awo òde Ìjẹ̀ṣà òbùsùdájí láwo kèrèkú ní mèrè àṣà ògbókèṣí olóhùn àgbọ̀nràn àmọ̀kìṣeré olóhùn ẹkùn ògbègbè nílá olóhùn màhárà olóhùn mẹ̀hìrì gbogbo wọn ṣàwọ títí wọn kò béèrè ìlàjì ọ̀pẹ ìbá ṣe pé wọn béèrè ìlàjì ọ̀pẹ wọn ìbá lógún ẹrú ìbá ṣe pé wọn béèrè ìlàjì ọ̀pẹ wọn ìbá lọ́gbọ̀n ìwọ̀fà ìbá ṣe pé wọn béèrè ìlàjì ọ̀pẹ wọn ìbá lómùdán ẹ̀wà àta ìgbé aláìkò béèrè ìlàjì ọ̀pẹ ló jẹ́ kí wọ́n máa yàn wọ́n mẹ́bọ ìlàjì ọ̀pẹ mo wá forí balẹ̀ fólú ìkin ìlàjì ọ̀pẹ ṣẹ́ tó gbọ́ bí tó bá parí ẹ̀ sí ó nígbà tó wọn béèrè ìlàjì ọ̀pẹ lógún ṣe ń kó wọn lọ tí nǹkan wọn ṣe lójútùú tó bá ti béèrè ìlàjì ọ̀pẹ wà rọ́nà lọ ṣé ń gbọ́ bẹ́ẹ̀ ìyá kanu ìdí táwọn ò ṣe lè má kìfá a lè má forí kanlẹ̀ ní ẹ̀sìn tiwa àwọn ò forí kanlẹ̀ ní ìgbà 17 níjọ́ jọ́sìn 17 times láforí kanlẹ̀ lórúkọ àwọn odù Ifá tó wà láyé a sọ pé èjì ogbè ọba nílé Ifá orí mi rèé o ọ̀yẹ̀kú méjì ọba nílé Ifá orí mi rèé o méjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣe ẹ ṣáà gbọ́ bẹ́ẹ̀ báwo wá lọ́mú là ṣe wá ní káforí yẹn balẹ̀ ẹ̀ǹdẹ̀ gbogbo mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ mi ẹ fara balẹ̀ ibi tí mo dé yìí ẹ lísìn sí mi ẹ wá tẹ̀lé mi ẹ wá máa gbọ́ bí ohùn Ifá ṣe ń lọ ẹ máa wá wò pé báwo lohùn Ifá yẹn ṣe sọ pé ká kírun náà. ẹ̀sùn number 1 Ifá ní àlù àpèrè ní jí ọba lójú oorun àlù àpèsè ní jírun mọ́lẹ̀ níranjẹ́ ìgbéranran ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní ti babaláwo koríko jẹ́gìjẹ́gì ní jí wọn nílé ojúgbe Ifá fún Ọ̀rúnmìlà aládé ń lọ lóyè ẹ jíire kí ló ní ká máa ṣe oní ká pariwo ká gbóhùn sókè oní ká dákẹ́ tá a bá fẹ́ kíhùn. ẹ̀ǹdè ó ní ìgbéranran ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní ti babaláwo ó ní àlù àpèrè ní jí ọba lójú oorun ìyẹn ọba o àlù ìpèsè ní jẹ́bẹ̀ àlù àpèsè ní jí irun mọ́lẹ̀ ní ìrànjẹ́ ìyẹn irun mọ́lẹ̀ o ìgbéranran ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní ti babaláwo tó fi ń jí Olódùmarè tá a bá sọ pé èjì ogbè ọba nílé Ifá orí mi rèé o kí la ṣe apariwo ṣe ń tẹ̀lé mi bọ̀ ìtẹ́ ẹ̀ bá ti bá lẹ́nu Ọ̀rúnmìlà ẹ̀ ní rí lọ́wọ́ àpapọ̀ odù torí àwa ń wá ilé ìmọ̀ la wà á tún di ìmọ̀ wò ní mo tó pé torí ẹ̀ ò bá gbó tí ò bá mọ ohun tó ń ṣe kó má yẹ ní sápapọ̀ odù torí àpapọ̀ odù wá ìmọ̀ rí ni o àwa ìmọ̀ lọ àwa aká tó bẹ̀rẹ̀ akójọ kó tó di lílò a lè defend anything tá a bá ṣe ìwọ ni kò múra kó wá defend tiẹ̀ tó bá challenge máa challenge ẹ̀ ó dẹ̀ lè defend nǹkan tó ń ṣe torí lẹ́ni tílẹ̀ mọ́ yìí bí a bá ń purọ́ ọmọ Yorùbá lè má lè jà ẹ̀sùn àmọ́ ọmọ Yorùbá tí ò kọ́fá tó bá jókòó báyìí tá a bá gbé irọ́ dúró tá a bá rí òtítọ́ gbé tì í yóò yí òtítọ́ náà lẹ́gbẹ̀ẹ́ ìgbélé lóòótọ́ láì kọ́fá ẹ̀ Ọlọ́run ṣe ìran Yorùbá ní ọlọ́pọlọ pípé onílànkáyè ẹ̀dá tẹ́ ẹ bá gbé irọ́ dúró tẹ́ ẹ gbé òótọ́ dúró ọmọ Yorùbá ò ní mú rọ́ bọ́tẹ́ bá gbé irọ́ dúró tí ò sí òótọ́ lẹ́gbẹ̀ẹ́ ọmọ Yorùbá máa tẹ̀lé irọ́ ẹ lọ o torí ó bìlì pé bó ṣe rí lẹ ṣe sọ àmọ́ tẹ́ ẹ bá kó méjèèjì dúró Ifá ọgbọ́lódé ọ̀run gbogbo tí mo sì mo fi búra ọmọ Yorùbá ò ní tẹ̀lé irọ́ ẹ̀yẹ jẹ́ kí ìmọ̀ ó jáde báyìí sọ yín sìn ẹ jẹ́ ká bẹ̀ sí ni máa ṣe píríṣì láti inú ìwé ìmọ̀ yẹn báyìí ṣe yìí ẹ mọ̀ wá rí nǹkan kan nílẹ̀ Yorùbá ẹ rí i pé ìran Yorùbá iye wọn á bẹ̀ sí ní là ẹ gbọ́ mi dáadáa Yorùbá máa dá irọ́ mọ̀ yàtọ̀ sí òótọ́ bí mùsùlùmí ṣe ń challenge wa yìí tí kìsẹ́ni challenge ṣẹ̀ṣẹ̀ jẹ́ kára náà bẹ̀ sí ní challenge kan tó ń sọ jáde lẹ́nu ẹ máa ríran o nínú mi ṣe dùn pé àwọn ọlọ́gọ́ kan challenge wa lọ́jọ́ tó pẹ́ àti rí kìsẹ́ni sìn
àti ní mùsùlùmí tó gbé báíbù àtàlùkùránì ilẹ̀ tó ń challenge àwọn èèyàn tó lòun ṣe wá sí tá a máa kó ti báíbù ọlọ́pàá ò dẹ̀ mú àbí bẹ́ẹ̀ kọ́ àti ní kìsẹ́nì tó gbé báíbù àti àlùkùránì ilẹ̀ tó ń challenge mùsùlùmí ọlọ́pàá ò dẹ̀ mú àdètí náà mẹ́ta tó ń challenge Ifá gbogbo méjì wọ́n challenge Ifá mùsùlùmí challenge Ifá kìsẹ́nì challenge Ifá Ifá ọmọ geography Ifá òṣègbà kan Ifá òṣàwòkọ ẹ jẹ́ ká náà bẹ̀rẹ̀ sí ní challenge wá sí wọn ọ̀rọ̀ tó tẹnu wọn jáde very simple ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí nígbà tí ànábì kan tó lọ tọrọ ọmọ lọ́wọ́ Olódùmarè wá fún lọ́mọ ó sọ fún Olódùmarè pé tó bá fún lọ́mọ yẹn wọ́n fi rúbọ fún ká kọ́ kì í yẹn mọ́lẹ̀ tí Olódùmarè ò bá nígbàgbọ́ nínú ẹbọ ṣó yẹ kó fún ànábì yẹn lọ́mọ challenges ni tí bọ́ọ̀ lọ́kàn ohun tẹ́ ẹ̀ láìkì tẹ́ ẹ̀ kí ń jẹ mo wá fi promise yín pé tí bá lè ṣe kí ní fún mi màá mú fún yín tí ẹ bá ṣe fún mi ẹ ní ṣé náà ẹ ti mọ̀ pé bá fún yín lé ìwọ̀ jẹ tí bọ́ọ̀ lọ́kàn lùkọ́ á ní síbẹ̀ pé tó o bá lè fún mi ní ọmọ yìí o máa fi ọmọ yẹn rúbọ sí ẹ padà. that is ọlọ́run tí wọ́n máa ń pààyàn ọlọ́run tí wọ́n máa ń jẹ odidi èèyàn bàbá ẹ jẹ́ kí mo jáde lálà máa lù àkùtùpọ̀ máa hù ọlọ́run tí wọ́n ó ń jẹ odidi èèyàn ọlọ́run tí wọ́n máa ń pààyàn jẹ ọlọ́run tí wọ́n máa ń fèèyàn bọ́ wọ́n máa ń fèèyàn orúbọ sọ́lọ́run tí wọ́n ebi mo sọ́bẹ̀ fún yín tọ́lọ́run wọn ọba kí ń jẹ èèyàn mi ò ní dábọ́jẹ̀ pé màá fi èèyàn orúbọ fún kó wá fún mi léèyàn ṣé ẹ ṣáà ti rí abẹ́mi mo bá wọn kọ́ síbẹ̀ torí pé challenge wọn jọjọ ti gbé dání ni wọ́n fi rò pé nítorí wọn gbé dání original ní mi dẹ́ dùn mo tún dúpẹ́ lọ́wọ́ bàbá ńlá wa tó challenge wọn o láti ìgbà tó ti wà lókùkù o wọ́n á ti tún mí kọ́ o. mo dúpẹ́ lọ́wọ́ bàbá ńlá wa tó ń wò wọ́n níran ojúmọ́ ti mọ́ òye ti là báyìí wọ́n ò lè tún mí kọ́ nítorí gbé dání yẹn láwa challenge ẹ̀ bẹ́ẹ̀. wọn ò ní sọ pé wọn ò sọ bẹ́ẹ̀ mọ́ àbí èdè mọ́tò èdè tí mo sọ yẹn máa lẹ́gbọ̀n rí lẹ́nu wọn gbogbo ẹ ló ń gbọ́ ìyẹn bẹ́ẹ̀ number one tó Olódùmarè ò bá ní ọlọ́run wọn ò bá nígbàgbọ́ nínú ẹbọ kò ní fún wọn lọ́mọ tọ́lọ́run wọn ò bá kí pa èèyàn jẹ tó bá kí ń fèèyàn bọ orí kọ́ fèèyàn rúbọ fọlọ́run wọn kò ní fún wọn lọ́mọ ó di mélòó dáadáa ọlọ́run wọn wá nídìí ó wá fẹ́ràn agreement àdéhùn ọlọ́run wọn fẹ́ kéèyàn ṣàdéhùn kó mú ṣe báwo ló ṣe wá ń polówó fún àwọn ọmọ Yorùbá tí baba ńlá wa ṣàdéhùn pẹ̀lú Olódùmarè tó ní káwọn wá yí padà. ṣé ẹ̀sìn ni ẹ̀sìn tó fẹ́ pa àdéhùn tà wá pẹ̀lú baba ńlá wa rẹ tó dẹ̀ dúró lórí àdéhùn tí baba ńlá tiẹ̀. ọlọ́run wọn fẹ́ràn àdéhùn ìkan nínú ẹ̀ nìyẹn náà ìgbà tó wá mú àdéhùn ṣẹ ibi tí mo ń bọ̀ nìyẹn o tó ṣíkà àdéhùn gbà tó ṣíkà àdéhùn tán tí Olódùmarè ọlọ́run wọn ó wá fún lọ́mọ ó wá mẹ́ ọmọ yẹn ó fẹ́ lọ fi rúbọ fọ́lọ́run wọn ó ní bó ṣe dé yìí wọ́n yàwòrán ẹ̀ sí wa ó dì mọ́gi ó dé dáadáa ó dẹ̀ gbé ọ̀bẹ dání ó fẹ́ pa kí ló fẹ́ pa fún. ilẹ̀ ló máa fẹ́ pa fún ó dẹ̀ láwa ń bọ̀lẹ̀ ọlọ́run ló fẹ́ lọ pa fún ni ilẹ̀ ló bá fẹ́ pa fún dáadájú àlùkọ́lá ni wọ́n gbàgbọ́ pé ilẹ̀ yìí ń ṣojú Olódùmarè náà ni. ẹja tú ọ̀rọ̀ wọn yẹ̀ wò ẹja tú mo àráyè tí wọ́n lọ́jọ́ tó pẹ́ ni àti ráyè tí wọ́n bẹ́ yẹn ẹja tú wò ilẹ̀ ló fẹ́ pa ẹran yẹn sí ọmọ yẹn sí now ẹ jẹ́ ká wá kú lórí yẹn lórí ibi tí mo fẹ́ yí àkóchìjì nígbà tó Olódùmarè wá ní má pa o tó kàn sí má pa ọmọ yẹn wú ẹyin yẹn wàá rí àgbò funfun kan bẹ̀ lọ mú kó pa. number one ń bó o làgbò yẹn gbà débi tó wà yẹn àgbò yẹn disappear wà ní ẹ ti mọ̀ pé ojúbọ bí tó fẹ́ lọ pa ọmọ sí yẹn ojúbọ òòṣà kan nìyẹn onírúurú èèyàn ló lọ dúpẹ́ ń bẹ̀ àwọn tó wá fàgbò dúpẹ́ náà súnmọ́gi ń bẹ̀ tó ọ̀pá tí wọ́n tọ́ súnmọ́gi lólùdùmẹ̀ sọ pé kòkè ilé tó súnmọ́gi yẹn wọ́n mú yẹn fi replace ọmọ yìí pààyàn fún mi
ṣọ́lọ́run wọn ò wá lágbára láti sọ pé máa mọ́ ọmọ ẹ lọ lé lálẹ́ àtàlàfíà tó jẹ́ pé dandan gbọ́dọ̀ tó pẹ̀rọ láti tẹ̀ fẹ́ ra ọmọ yẹn padà. tọ́lọ́run ọba kí ń gbẹbọ kí ló wá pàgbò fún. ṣé dandan ni kó pàgbò ni kò tí yọ̀ọ̀dá fún lálàáfíà. ọlọ́run tó lè sọ pé kó fi àgbò ra ọmọ padà níwọ náà máa jọ́ọ̀jì pọ̀ mọ́ ìrókò tó promise ẹ pé tó bá lè ṣe ilé fún ẹ wàá fún lágbo. tó o bá fún lágbo o máa béèrè lọ́wọ́ ẹ̀ tọ́lọ́run bá lè ní kó pa àgbò kó fọmọ́lẹ̀ tó bá lè jẹ́ pé torí pé wọ́n pàgbò yìí la ṣe wá ń pa àgbò lọ́dọọdún dájú ìyẹn ni wọn kọ sínú bíbélì yẹn fún wa sálùkọ́ yẹn agreement àdéhùn àgbò ó wà láàrin ẹni yẹn pẹ̀lú ọlọ́run pé bí mo ṣe yọ̀ǹda yóò àgbò yìí wọ́kọ́ ló rà o àgbò tí mo yá ẹyẹ ọdọọdún ló máa dá padà. ẹ ti sùn tó bá jẹ́ pé kì í ṣe àdéhùn láàrin ọ̀pá bàbá ńlá wọn ẹni kí mùsùlùmí má pàgbò yẹn mọ́ kò wúlò mọ́nà. ìṣe gbogbo àwọn táwọn pàgbò ṣe gbogbo adẹ ní ọmọ ọjọ́ náà lọ́run bí ni. àdéhùn ni àdéhùn yẹn ni àgbò yẹn fi ń lọ lọ́dọọdún lọ́pọ̀ tẹ́ pé tó bá kọ́kọ́ pa àgbò yẹn lójúbọ ẹ lọ́wọ́ àwọn ọ̀lẹ̀ pàmbí. náà ẹ sọ fún mi ibo ni ò sádéhùn ibo ni ò ságrímẹ́ǹtì kí lẹ gbé dání tí ò ní dọ̀tí kí ló wà lọ́wọ́ ẹ̀ tó lè challenge ẹ̀ ló ní kó dúró láti defend nǹkan tó bá gbé dání o. so fún di eléyìí ẹ ti rí nǹkan tí mo sọ yẹn pẹ̀lú eléyìí ní kẹ́ wá wò nínú sèǹtẹ̀mí gbé bọ̀ ẹ ṣọ́ mi dáadáa ẹ ṣọ́ ìlànà tàbí kí lódùmarè. bàbá ọmọ ìlà pàṣẹ fún wa pé a bá fẹ́ kírun tábà ṣe báyìí tábà ṣe ọ báyìí kí la ṣe ẹ bí gbogbo ọ̀rọ̀ Yorùbá tábà ṣe báyìí kí la ṣe. ìgbọ́ sókè ò ṣe dè wá báyìí ṣe kí la ṣe abẹ́pẹ́ akáwọ́ sókè báyìí bẹ́ẹ̀ ni abẹ́kọ̀ọ́ tábà ṣe báyìí aṣọ gbalaja tábà ṣe báyìí àtẹ́wọ́ tábà ṣe báyìí àṣìjọwọ́ délẹ̀. ẹgbọ́n mi yé ìfọwọ́sọ níbì kan ó ní báyìí ni mo mọ̀ èmi ò mọ̀ ká ṣe báyìí. ẹ gbọ́ èmi ò mọ̀ ká fojú ọwọ́ hàn ni ká sì tún fẹ́ yin ẹ̀tàn ni jẹ́. dípá fún olúwo tí ń lọ rí fojú kan odò lọ́ba ìyẹn kan. ìfà tó sọ níbì kan ó ní àtẹ́lẹwọ́ ní kóyàn gan níbi ijó ìbú ọwọ́ dùn roka ojúgun méjì ń jáde ọ̀nà porógan lálàá ìjà fagada wọ́ mi that is ọ̀lẹ́ làjà kìí ṣe oyin sì pé ọkọ sọ pé ọ̀lẹ́ làjà rárá o ọ̀làlá ìjà ẹni tó lálàá ọ̀làlá ìjà fagada wọ́ mi ẹgbẹ́ lójú ohun ọ̀làlá ìjà fagada wọ́ mi adébábá yòó ẹgbẹ́ mi yé àyò ń kọ́ ọmọ lọ sí ṣe eré ọdún wọn ni kò rúbọ àyè lóhun tó ń bá rúbọ lóhun àyè pọká ẹsùn lóhun àásù péré aládé náà á jẹun pọ̀tá rẹ̀ lóòótọ́ láàyè orúbọ tirẹ̀ òjò pọká ẹsùn orúbọ tirẹ̀ ó sùn péré aládé jẹun pọ̀tá rẹ̀. níbo ni mo ń lọ mò ń ṣàpèjúwe bọ́mù láti sọ̀rọ̀ ọwọ́ fún wa ni o ẹgbẹ́ gbogbo tó sọ yìí kò sọ̀rọ̀ kíkí ń bẹ̀ àbótọ̀ kíkí ń bẹ̀ kò sọ̀rọ̀ kíkí ń bẹ̀ ọmọ kóòtù òjìrì máa bá mi bọ̀ kó fà balẹ̀ gbọ́ mi dáadáa. báyìí pẹ̀lú pé tá a bá ṣe báyìí aṣọ gbalaja ni o tí wọ́n bá dáwọ́ lẹ̀ báyìí ẹ̀gbọ́n mi yé wá ló sùn gbalaja tí wọ́n bá ti sùn gbalaja ó ti kú ni o ṣẹ́gbọ́n mi yé bọ́n tí wọ́n bá ṣe báyìí ajuwọ́ ju sẹ́lẹ̀ káwọn má bàa kú tó dá ṣe lè dímú kíkú má wàá mú wa jùlẹ̀ bá ń bá mú tí wọ́n bá ti jùlẹ̀ báyìí èèyàn jùlẹ̀ pátápátá nù wọ́n bá ti ṣe báyìí àti juwọ́lẹ̀ fún lódùmarè àti gbà fàṣọwájú wa nígbà tẹ bá pàdé ọmọ gáàjì ń ta wọ́n lè ṣe máa kí a ní bàbá o ọwọ́ méjì ìfẹ́ nìkan ó ti pọ́n ẹ létọ́ láyé lọ́run so nílẹ̀ Yorùbá àpọ́nlé tó ga jù ní ọwọ́ báyìí. olórí àpọ́nlé tí ò lẹ́lẹ́gbẹ́ bẹ́ẹ̀ bá pàdé èèyàn tó bá ṣe báyìí fún ẹ ó ti pọ́n ẹ lé jù. ok tọ́lọ́pàá bá dọ́dọ̀ èèyàn kí ló bá ṣe aṣọ ẹ̀dá báyìí hands up wọ́n ṣe báyìí
ó ti gbà fún mo ti kò bọ́lọ́pàá ẹja ni ẹ́ oyè ọlọ́pàá ò lè yìnbọn o ọlọ́pàá ò lè ná o ọlọ́pàá ò lè bá a ṣe o ọlọ́pàá bá yẹn bá a ṣe ọlọ́pàá yẹn àfojúbalẹ̀ ẹjọ́ tó bá mọ̀fin tó nígbà tó débẹ̀ kó bàjá ó juwọ́lẹ̀ fún ó sì kọ́ sókè báyìí ẹgbẹ́ mi dáadáa tó bá jẹ́ olè náà ló wọlé èèyàn àbáyá tó ní tálẹ̀ tó bá ṣe báyìí ó ti juwọ́lẹ̀ fún ni bó tó bá fẹ́ ni kó dé béèrè o ó bá ṣagídí o ó bá ṣagídí o kò lẹ́tọ̀ọ́ àti pa ẹ́ o tó jíjuwọ́lẹ̀ lélẹ̀ yẹn ni pé aṣọwọ́ gbalaja kí mo wí tẹ́tí mi ṣe sọ yẹn aṣọwọ́ gbalaja ẹ wá jẹ́ kí la gbọ́ kí ni fa sọ. Ifá ní labalábá jí ó ṣọwọ́ gbalaja kó tó máa kífá ṣé wà pẹ̀lú mi kí ló ṣe ó ṣọwọ́ gbalaja kó tó kí ifá àti tá a bá fẹ́ kífá kí ló ń ká máa ṣe yẹn aṣọ gbalaja ká tó kífá. Labalábá jí ó ṣọwọ́ gbalaja kó tó máa kífá ológbò jí ó sùn bí ọ̀lẹ àkùkọ adìyẹ jí ó nu ìyẹ́rà gàjà bolẹ̀ báwo la tádìyẹ bá fẹ́ ṣe ìyẹ́ bóyá máa kọ́ ṣe ó ti ṣe. wọn náà kọ adìyẹ jí ó nu ìyẹ́rà gàjà bolẹ̀ adébáfẹ́ bí ìgbà tí kú ń pa wọ́n ní rọ̀gbàrọ̀gbà tí kú ń pa wọ́n ní rèwerèwe bẹ́ẹ̀ ni pé wọ́n jóúnjẹ ikú jẹ wọ́n ní kó lọ máa kífá kíkú yẹn lè dẹ́pin. ǹjẹ́ ojúmọ́ mọ́ mo kẹ́bì láàrọ̀ ọmọ ẹ kí bàrà òrórú ojúmọ́ mọ́ mo kéjì ògbè ọmọ ẹ kí bàrà òrórú ojúmọ́ mọ́ mo kọ́ ẹ̀kú méjì ọmọ ẹ kí bàrà òrórú ojúmọ́ mo kí wòrì méjì ọmọ ẹ kí bàrà òrórú. wọ́n sọ fún wọn yẹn pé tó bá ti di lóru o kó máa kífá tó bá ti ń kífá tó bá lè máa kífá lóru wọn ò ní tètè kú níran wọn. tí ẹnìkan bá wá ń kífá lóru tí mùsùlùmí ń kí àsùbà lóru tí wọ́n ní sọ pé ìkànnì látújọ ń kí. ṣé mùsùlùmí ló ní kífá òru ni? àti pé ẹ̀sìn já bí mùsùlùmí léèrè irun kí ló ṣe jọ mọ́ra nínú ọkọ̀ Islam. mo ń bọ̀ lórí ẹ̀ kí ló ṣe jọ mọ́ra wọn nínú ètò Islam mo mú one by one bò ni mo ti ń yanjú ẹ̀ kọ̀ọ̀kan ẹ gbọ́ mi yé Ifá ní kúndú sókúndú o kúndú sókúndú òjíṣẹ́ Ọlọ́run Ògún ẹṣin èrò ọ̀run orílẹ̀ ẹ̀lẹ̀ dáfọ́ládé ǹdẹ̀ tí mẹ́nu sọ àwọn àjẹ́ tọ̀tàn irun mọ̀lẹ̀ ẹ máa gbọ́ irun mọ̀lẹ̀ ẹ máa gbọ́ irun mọ̀lẹ̀ ẹ máa gbọ́ ìgbà mọ̀lẹ̀ ẹ máa gbọ́ ọ̀tàlélúgba mọ̀lẹ̀ ẹ máa gbọ́ ọ̀kànlénírínwó mọ̀lẹ̀ ẹ máa gbọ́ béèyàn bá torí mi ṣoògùn kà ẹ̀jẹ̀ ó fi para rẹ̀ ẹni mélòó ní fà pé àwọn tá a lè pè lójijì tọ́rọ̀ bá kàn wá irun mọ̀lẹ̀ ìgbà mọ̀lẹ̀ ọ̀kànlénírínwó mọ̀lẹ̀ ọ̀tàlélúgba mọ̀lẹ̀ ẹnìkan wá ń kí irun ẹ̀sà ẹ̀ pé tán ta ló ń kí. irun mọ̀lẹ̀ ló ń kí kò ṣe irun ó ṣọ̀tì ẹ̀ ni ṣé kò yé yín ni ṣé wọn la wá kọ́pì wọn ni àbáwọn ló ń kí irun mọ̀lẹ̀ wa ṣe bí Ọlọ́run bá là lọ́wọ́ sìn wọn ṣe máa kí àlà. wọn ò ṣe máa lọ kí àlà àlà kọ́ ló ní foríbalẹ̀ irun mọ̀lẹ̀ ló ní foríbalẹ̀ irun mọ̀lẹ̀ ìgbà mọ̀lẹ̀ ọ̀kànlénírínwó mọ̀lẹ̀ àti ọ̀tàlélúgba mọ̀lẹ̀ àwọn là ń forí kanlẹ̀ kì. àwọn mẹ́rin yẹn ló ní foríbalẹ̀ ní gbogbo ayé yìí àwọn mẹ́rin ní òpó mẹ́rin tó gbélé ayé dúró àwọn mẹ́rin ló lọ́sẹ̀ mẹ́rin tá à ń gbá ń di ṣẹ̀ṣẹ̀ tá a pè kàn ní ọ̀sẹ̀ Ògún Jàkúta òrìṣà Ifá àwọn là lọ ń jọ́sìn fún o ìdí náà tí ìjọba fi pè ní àpapọ̀ odù torí gbogbo wọn làwa ń sìn àwọn ò lè fárí apá kan
dápá kan sí tó jẹ́ ìjọ Ọ̀rúnmìlà àpapọ̀ odù bí tá a gbé pa gbogbo odù pọ̀ gẹ́gẹ́ bọ́n la ṣe papọ̀ lọ́run nígbà náà. so tẹ́nìkan bá wá ń ké ìrun àwa rí ní rí pé orúkọ yẹn àwa láì ní o ó ṣọ̀tì ẹ̀ ní àpètàn ẹ̀ ní irun mọ́lẹ̀ o. kọ́ wọn wá bọ́ta kó sọ̀túnmọ̀ ìrun yẹn fún wa kí ni jẹ́ ìrun kí lorúkọ ìrun yẹn kí ni túmọ̀ ẹ̀ kí ni lárúbáwá sọ̀túnmọ̀ ẹ̀ sí kí ni túmọ̀ ìrun nínú èdè lárúbáwá bóyá ọlọ́run ni o ní túmọ̀ èdè yẹn ni o bóyá Allah ni o ní túmọ̀ èdè yẹn o torí wọ́n lọ kí ìrun. ṣé ìgbàgbé wọ́n lọ kí ìrun tó bá dẹ̀ di ọjọ́ jímọ̀ wọn náà lọ kí jímọ̀ wọn ò kírun mọ́ tó bá dàsìkò àwẹ̀ wọn náà lọ kí aṣámú wọn ò kírun mọ́. ta ni aṣámú ta ni jímọ̀ ta ni ìrun torí àmọ́ jímọ̀ àmọ́jọ́ ẹtì lọ́dọ̀ wa àwa mú òòṣà tí ń jẹ́ ẹtì ìmọ̀ náà lọ kí àwa mú òòṣà tí ń jẹ́ ẹtì àmọ́ òòṣà tí ń jẹ́ jímọ̀ olú ọjọ́ dẹ̀ lórúkọ rẹ̀ òun ló ní ọjọ́ jímọ̀ àmọ́ sọ́jọ́ ẹtì àṣẹ tí ẹni tẹ́nìkan bá wá ń kí jímọ̀ ṣé ọlọ́run náà ló tún kí ni àbó òòṣà kan ló tún kí. aṣáájú nìkan ni mi ò mọ̀ tó kò bọ́jọ́ dárúkọ kò bọ́jọ́ wá àwọn ọlọ́mọ tó ń já aṣáájú tó tún kí ló fi jọmọ́ tà wá ìyẹn bẹ́ẹ̀ tó tẹ bá rí kọ̀ọ̀kan táwa bá ṣe ń di ìṣẹ̀ṣe ráìtì wa ni o ẹ̀tọ́ wa ni kò ń ṣe tẹlómi mo mú kọ̀ọ̀kan. mo lè pẹ́ tó ti rí ìdí tá a fi kọ́ sókè so aṣọ gbalaja ni o ajuwọ́ jùsẹ̀ ẹlẹ̀ fún Olódùmarè akúnlẹ̀ tá a bá ti kúnlẹ̀ àti jùsẹ̀ ẹlẹ̀ tí a bá ti kúnlẹ̀ èèyàn sì lè dúró mọ́ èèyàn ti sọ̀rẹ́ndà ó ti jù sẹ́lẹ̀ tábà ṣe ọba yìí àti jù ọ́lẹ̀ àwọn ajupá àjùsẹ́lẹ̀ fún Olódùmarè títí wa so àwọn náà dẹ́ sọ́túnmọ́ ẹ̀pá àwọn náà jupá jùsẹ́lẹ̀ fọlọ́run ọba so fún díẹ̀ yìí ẹ ti pé tá a bá ti ṣọ ọba yìí tá a kúlẹ̀ tá a ṣọ ọba yìí a ti ṣetán láti kí Olódùmarè nìyẹn ajupá jùsẹ́lẹ̀ fún Olódùmarè àwa la ní o ní gbogbo ọ̀nà la fi ní o ní gbogbo ọ̀nà ló fi jẹ́ tiwa ní gbogbo ọ̀nà láfi lè defend ẹ̀ ìyẹn lọ bẹ́ẹ̀ kó lè yé yín dáadáa ẹ jẹ́ àwa bọ́ sí yàrá ẹ̀là mọ ìbọn rú ẹ̀là mọ ìbọn yìí Ọ̀rúnmìlà mọ ìbọn ṣiṣẹ́ Ọ̀rúnmìlà bàbá Akẹyọ ló sọ nínú ìtàn Ògúndá méjì kan níbi tí a ta rírí gbé ta ẹdun tí a ta èrí tó ta ẹfọ̀n ata mátàsí ọdẹ ilé ọlọ́fin òun ló wá ta erin ìrìnwó nínú ogbó ó wá balẹ̀ sẹ́yìn kò lé ọlọ́fin wá ku irin wọ́n bá igbá tùdé tùṣì ń bẹ̀ wọ́n ní wọ́n rí èèmọ̀ wọ́n ní kọ́ lọ́wọ́ àwọn babaláwo tí yóò bá wọn sọ̀túnmọ̀ igbá yìí wá wọ́n ké sí káàkiri àwọlé alára ó débẹ̀ ó kìkìkì kò jáfá kò mọ tí ọlọ́fin ń dáfá sí wọ́n pe káàkiri lọ́gbọ̀n awo òkè ìjèrò òun náà kìfà kò jáfá o gbogbo àwọn tí kìfà káàkiri kò lè nígbà àwọn olé ẹ̀pà tó ló mọ̀ fẹ́ òun náà ti kí tiẹ̀ kò kàn kankan eléyìí ló mú kí wọ́n wá ní òṣìkò àwo ńlá aláwo ńlá náà wọ́n wá ké sí ẹ̀rìngì dúdú àwọlé ọlọ́tà tálí ẹ̀rìngì dúdú àwọlé ọlọ́tà àjọ náà Ọ̀rúnmìlà ní jẹ́ bẹ́ẹ̀ o ìgbà Ọ̀rúnmìlà wà ní ilé ọlọ́tà ní Èkìtì ilé ọlọ́tà ìgbà Ọ̀rúnmìlà wà ní ilé ọlọ́tà lẹ́kìtì ní oní òkè ọlọ́tà táwọn kan ti ń ṣe nǹkan míì lé nìyẹn Ọ̀rúnmìlà ń gbé bẹ́ẹ̀njọ́ náà ó wà ní ilé ọlọ́tà awo ọlọ́ta ló ń pè ń jọ́ náà awo ọlọ́ta nígbà tó wà ń bẹ̀ wọ́n mọ́ Ọ̀rúnmìlà ẹ̀rìngì ni wọ́n ń pè ẹ̀rìngì alọ̀ ẹgbọ́n mi yé ẹ̀rìngì dúdú awo ilé ọlọ́ta wọn ni ẹ lọ rí pé ẹ̀rìngì dúdú awo ilé ọlọ́ta wá lórí gbogbo ìtàn tí mo pa yìí ìtàn Èkìtì ni Ọ̀rúnmìlà ti di ọlọ́ta lẹ́kìtì ṣẹ́gbọ́n mi yé awo ọbẹ̀ ni ọlọ́pọ̀ Ọ̀rúnmìlà bá gbéra ó wá dáfá kó tó kú òlé
ìpè tó pé òun yìí àwọn awo tó ń gbókìkí pé wọ́n ti lọ bẹ̀ yìí wọ́n máa wo òun ni náà tó ń mọ̀ pé wọ́n gbọ́fá òun mọ̀ pé èèmọ̀ ń bẹ kí wọ́n ló dé tó wá fẹ́ẹ̀lì tọ́ọ̀kan tí ọlọ́fin ń dáfá sí kó má jágbe ilẹ̀ bọ́ ṣe ń kó má ìpọ́nà tó gbà ń ṣàlàyé ọ̀rọ̀ fúnfá lọ́jọ́ kọ́rọ̀ yìí máa rúfá lójú ọmọlàbá ó wá dáfá ibi tó ń lọ láti ilé ẹ̀ ìpè kí ló ń ṣẹlẹ̀ nílé ọlọ́fin o kóun ti gbélé òun mọ́ kóun tó lọ torí kò fẹ́ débẹ̀ kó máa wí rádaràda ọmọlàwá dáfá ó wá dá ògùn dá méjì wọ́n wá sọ fọ́mùlà pé ibi tó ń lọ yìí Ifá sọ fún pé ilé ọlọ́fin tó ń lọ yìí kọ́ nǹkan èèmọ̀ kan ló rí ń bẹ̀ nǹkan èèmọ̀ tó dẹ̀ rí ń bẹ̀ yìí ó ní ọwọ́ wọn ọmọ ọlọ́fin mẹ́ta kan nínú ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí àrà tó bá wù wọ́n ni wọ́n máa ń dá wọ́n ní kọ́mùlà orúbọ kó lè jèrè bọ̀ láti bẹ̀ wọ́n ní kó ní bí dìé kó fi bọ́fá tó bá bọ́fá ìtàn wọ́n ní kó mú bí dìé wọ́n ní kó yan abídìí méjì náà ní gbogbo ọbànjọ́ náà kó wá yan kó kó ẹ̀kọ́ pẹ̀lẹ́ kó kó sápò kó kó dá lọ sí eré àjò wọ́n ní gbogbo ẹgbẹ́ tó bá ti wá kébi fún lójú ọ̀nà wọ́n ní adìyẹ àtẹ̀kọ́ yìí ni kò fi ṣe wọ́n lóore jẹ́ ń débọ̀ ọmọ náà bá gbéra ó fọ́ ó dé ìrìn àjò ó ti ṣe gbogbo tó wà ní kó ṣe ń gbò ó kú dẹ̀dẹ̀ kó dé ilé ọlọ́fin ó kọjá létí odò kan ó bá bá ọmọbìnrin mẹ́ta kan létí odò wọ́n bá pèpè bàbá ẹgbẹ́rùwà ẹjọ́ ẹgbẹ́rùwà ọmọlà wa dúró láti gbèrú wọn bọ́n ṣe gbé omi báyìí wọ́n yí omi dàlẹ́ ọmọlà lórí ni ọmọlà ọba bínú ó yẹ ẹpọn mímí ọmọlà ẹ má bínú ebi ló ń pa wọn ló jẹ́ pé ọwọ́ wọn ebi ń pa yín ní ẹ̀kọ́ sí wàhálà ọmọlà bá wọn ti Ifá ó bá ní kó jókòó ó bá fún wọn lẹ́kọ̀ọ́ ó bá fi tán adìyẹ lé fún wọn ńgbọ́ ọ jẹ́ ẹ̀kọ́ tó jẹ́ tán adìyẹ ẹnu tádìyẹ tó oró sí wọn ní ẹnu lọ́wọ́ pé tóyì ni níjọ́ náà ti gbádùn wọn ti jó oúnjẹ tó tó ń lọ ọlọ́fin gan náà kàwọn okun tó ń pọ̀ ọlọ́mọ àlè tó ń fìyà jà wọn. ọ̀nà òmìnira tí wọ́n lẹ́yìn gidi dúdú àwọn ọlọ́tà ní bẹ́ẹ̀ ni ilé ọlọ́fin ló ń lọ oníbẹ̀ nìkan tó ṣẹlẹ̀ ilé ọlọ́fin àwọn ò sọ fún ẹ ń bí. pẹ̀lú àdéhùn ni o oníkílẹ̀ àdéhùn náà fẹ́ fẹ́ ẹ. àwọn mẹ́ta tó sí Ọ̀rúnmìlà fún ara wọn pé wọ́n fẹ́ fẹ́ Ọ̀rúnmìlà ni o. pé àwọn máa fẹ́ Ọ̀rúnmìlà ni ṣé bẹ́ẹ̀ sọ pé ọmọ ọlọ́fin lẹ́yìn mẹ́ta ó ní ẹ̀ ń bolẹ̀ tí ń gbọ́ pé èèyàn fẹ́ ọmọ ìyá mẹ́ta pọ̀ àbọ̀mọ bàbá mẹ́ta pọ̀ wọ́n náà ṣọmọ ìyá ọmọ bàbá làwọn. èèyàn ò ní fẹ́ ọmọ bàbá kan náà kó dá àwọn oníbọn ṣe fẹ́ ti ta wọn nù. tọ́mùnà bá sì fẹ́ àwọn kó má lọ lé ọlọ́ta o tó bá délé ọlọ́ta àwọn làwọn ó jẹ́ kọ́pọ̀ ńlá sílé ọlọ́ta. kí ló le tó yìí Ifá dẹ̀ sọ fọ́mùlà gbogbo tó bá rí lójú ọ̀nà ló gbọ́dọ̀ jẹ́ ọ níhò gbogbo tó bá bè lọ́wọ́ ẹ̀ ló gbọ́dọ̀ ṣe lójú ọ̀nà tó ń lọ yìí àwọn àgbélégbọ́ Ifá tó ti gbọ́ kó tó kó nílé rẹ̀ yìí ọmọlà ní kò burú mo ti gbọ́ àmọ́ báwo lè lè ṣe máa ṣe é ṣe báwo ló ṣe fẹ́ fẹ́ ọmọ ọlọ́fin mẹ́ta papọ̀ wọ́n ní nǹkan tó ń la máa ṣe rè wọ́n ní lọ́lọ́fin tó ń lọ yìí wọ́n lé ata rírí ló ta ẹdún ata ẹ̀rí ló ta ẹfọ̀n ata mátàsí ọdẹ ọlọ́fin ló ta erin wá wó sẹ́ǹkùlé ọlọ́fin pàtó wọn kú wọn bá ẹgbà àtúndé tùṣì ń bẹ̀ lọ́lọ́fin náà ń rí èèmọ̀ pé igbá ẹ̀rín kọ́mìlà lọ rè bá wọn mójútó kọ́ lè mọ bí wọ́n ṣe ṣe yẹn. ṣùgbọ́n tó ń lọ bá ti wá dẹ́fà ẹ̀ tó sọ pé tó ti kọ igbá yìí kọ́ tó sọ pé ó ṣe ṣe fún wọn kọ́ kó wọ́n sọ fún ọ pé ọmọbìnrin mẹ́ta kan ń bẹ nínú ilé yìí pé lọ́wọ́lọ́wọ́ báyìí kó sọ pé lọ́wọ́lọ́wọ́ báyìí inú rìn kan ó ń fẹ́ kú ìkan orí ń fọ́ ó ń fẹ́ kú ìkan ẹsẹ̀ ń ro ó fẹ́ kú àfitọ́lọ́fin bá lè kọ́ ọ mẹ́ẹ̀ta fún Ifá ìyàwó Ifá làwọn mẹ́tẹ̀ẹ̀ta o tọ́lọ́fin bá gbà láti kọ́ ọ mẹ́ta fún Ifá lé nìkan wọn ó gbádùn o. ọmọlà ni ẹni ká purọ́ nìyẹn bá ẹni tó rí òfò olórí ti fọ́ òun lọ́wọ́ tó bá ti délé lórí ó ti máa fọ́ òun ó nínú ti ń rún bá tó bá ti délé nínú ó ti máa rú òun ó lẹ́sẹ̀ tí sọ tó bá ti délé sẹ́yìn ó ti máa sọ òun. ọmọlà ló ń gbọ́ ọmọlà bá fún òdìlé ọlọ́fin ńgbò òdìlé ọlọ́fin ó kìfà Ifá rẹ̀ jánà ó sọ fún wọn pé igbá tẹ́ ẹ gbé wálé ikọ́ odù ló ṣe yín lóore o ó lẹ́ẹ̀ máa bọ́ ni o ó lóun lẹ́ẹ̀ fi ṣe àṣírí ìlú o ọmọlà bàbá wọn wẹ̀ ẹ́ wọn sọ dòṣà wọn bá gbé sínú ilé ọlọ́fin bá bẹ̀rẹ̀ sí ní bọ́
ẹgbọ́n mi yé ọlọ́fin bẹ̀rẹ̀ sí ní bọ́ àwọn yàrá kan ní níbi tí gbàgbà délé ọba o torí ọkàn tó lè mọ̀ sọ pé kò sí nǹkan tó ń jẹ́ gbá ẹ̀wà ẹgbọ́n mi yé àṣírí bí igbá ẹ̀wà ṣe dé lọ ọlọ́fin nù igbá àwájọ́ náà nù ìkànnì tí fábídì ẹ̀ múlẹ̀ now lẹ́yìn èyí ọmọ làbá gbẹnu ilé fagbétọ̀ nínú ilé obìnrin mẹ́ta kan ń bẹ nínú ilé tó jẹ́ ọmọ ọlọ́fin ní bẹ́ẹ̀ ni oníkọ́ lọ yẹ̀ ọ́ wò olórí ń fọkàn lọ́wọ́lọ́wọ́ ó ní inú ń rùn kan lọ́wọ́lọ́wọ́ ó lẹ́sẹ̀ ń rùn kan lọ́wọ́lọ́wọ́ nígbà máa wọlé lóòótọ́ orí ti ń fọ́ ọmọ ọlọ́fin gbẹni pé ó fẹ́ kú orí ẹ̀ ń gbóná lálálá ni inú ti ń ro ọmọ ọlọ́fin gbẹni pé ó fẹ́ kú ikú ẹ̀ ń gbóná wọn rírú ẹ̀ rí ẹsẹ̀ ti ń ro ọmọ ọlọ́fin gbẹni pé ó fẹ́ darọ ẹsẹ̀ rẹ̀ ń gbóná tó ń gbọ̀n ńlẹ̀ wọ́n bá kó wọn dà síta ọlọ́fin ní wo Ọ̀rúnmìlà yóò rán àwọn ọmọ mẹ́ta ọ̀rọ̀ wọn tẹ̀ ti sú òun tó bí bá ṣe gbá yìí òun kó oríire òun yọ̀ǹda fún ẹ kó máa kó wọn lọ tó lọ́nà wọn gbọ́n tí ẹjọ́ ti èèyàn lójú òun àfi bí ẹ bọ́lá Ọ̀rúnmìlà wa kó ọmọ mẹ́ta nígbà tó ń bọ̀ àwọn ọmọ ọba gbádùn ọba lálàáfíà nǹkan kan ò ṣe wọ́n mọ́ òbúrò wọn bá délé ńgbọ̀ délé gbogbo ara ilé lókè Ọ̀rúnmìlà ẹkún rìn ẹ máa wọlẹ̀ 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 Ọ̀rúnmìlà wọ́n kí Ọ̀rúnmìlà tán Ọ̀rúnmìlà bá fẹ́ wọnú ilé àwọn mẹ́ta bá takú síta gbangba Ọ̀rúnmìlà dẹni kí ló dé wọ́n ní àwọn lọlé bàbá wọn padà àwọn ò fẹ́ mọ́ kó máa kọ́ lọlé bàbá àwọn o àjẹbẹ́ wọn máa kú sí lọ́rùn o Ọ̀rúnmìlà dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ sọ fún un pé orí ó máa fọ́ àwọn nu torí fi ń fọ́ wọn bẹ́ẹ̀ sọ fún un pé inú ó máa ru àwọn nu torí fi ń ru wọn bẹ́ẹ̀ sọ fún un pé ẹsẹ̀ ó máa gbọ̀n tẹ́sẹ̀ fi ń gbọ̀n Ọ̀rúnmìlà wa wọlé lọ wá lọ rè dáfá Ọ̀rúnmìlà ló ń bọ̀ ọkọ̀ ẹ̀kọ́ lọ sọ ọgbà gùn máa kó wọn lọ ní bàbá wọn náà fẹ́ tán lọ́rùn àti Ọ̀rúnmìlà dáfá nù lé pé òun máa kó ọmọ ìpadà lọ sílé bàbá wọn Ifá ní kò gbọdọ̀ kó wọn lọ ṣe ni kò gbé ẹni kó lọ tẹ síta ṣẹ́gbọ́n mi yé kó wá kó wọn síwájú rẹ̀ kó jókòó báyìí kó ń jókòó lẹ́yìn tẹ́nikẹ́ni bá ti wá ń bọ̀ tó bá ti ń dé kó ní kọ́kọ́ máa kí àbọ̀rú kó máa kí àbọ̀yè kó máa kí àbọ̀ ṣiṣẹ́ ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn ìkànnì àbọ̀rú ọmọ ọlọ́fin àbọ̀yè ọmọ ọlọ́fin àbọ̀ ṣiṣẹ́ ọmọ ọlọ́fin ẹni tó bá wá dé Ọ̀rúnmìlà jókòó báyìí ọmọ mẹ́ta jókòó wájú tẹ́lẹ̀ bá wá yọ tó ní bàbá má ti kírun Ọ̀rúnmìlà sọ fún ọ pé ẹja jókòó díẹ̀ òun lọ́wọ́ àlejò kan tó ń wá òun bọ̀ tó bá ti wá dé tóun ti rí sí fún wọn àwọn máa kó yín lọ lé bàbá yín wọn ló tẹ́ àwọn lọ́rùn àwọn sábà sún lé bàbá wọn lé ní wọn lọ wá tẹ́ nílẹ̀ ó wá jókòó lẹ́yìn wọn bí fáṣẹ pálàṣẹ fún ẹnì kìíní dé ó ní má ti kírun kọ̀kọ́ máa kẹ́ àwọn mẹ́ta ìkẹ́ tó kí òun ẹgbọ́n mi yé ó ní kọ́kọ́ kí wọn ní wàá kọ́kọ́ kí àbọ̀rú wàá kí àbọ̀yè wàá kí àbọ̀ ṣiṣẹ́ má bínú bàbá mi àbọ̀rú o wọ́n wá pé Ọ̀rúnmìlà ní ẹ̀là wòye ẹ̀là mo yin àbọ̀rú o àbọ̀rú mo yin ẹ́ o ẹ̀là mo yin àbọ̀yè o àbọ̀yè mo yin ẹ́ o ẹ̀là mo yin àbọ̀yíṣẹ́ o àbọ̀yíṣẹ́ mo yin ẹ́ o ibi tí ẹ̀là mo yin bọ̀rú ẹ̀là mo yin bọ̀yè Ọ̀rúnmìlà mo yin bọ̀ ṣiṣẹ́ Ifá ìdọ̀bálẹ̀ mi rèé o. Gbọ́ mi dáadáa ibi tí àbọ̀rú àbọ̀yè bọ̀ ṣe gbé wáyé nù àwọn mẹ́ta jókòó pọ̀ báyìí táàbà sì kí àbọ̀rú àmójútó tó lọ́dọ̀ ẹ̀ àjẹkójọ́ wa tiẹ̀ ó di mẹ́rin là mo yin àbọ̀rú o là mo yin àbọ̀yè o là mo yin àbọ̀ ṣiṣẹ́ o Ifá ìdọ̀bálẹ̀ mi rè nígbà tó wọ́n sọ pé là mo yin àbọ̀rú àbọ̀yè ló ń dá wọn lóhùn pé ògbó pé wàá gbó là mo yin àbọ̀yè ló ń dá wọn lóhùn pé àtọ́ wàá tọ́ nígbà tó là mo yin àbọ̀ ìbọ̀ṣẹ́ o àbọ̀ṣẹ́ ló dá wọn lóhùn pé àìkú àìrùn ajé owó àbílà ọmọ kí Ọ̀rúnmìlà tó máa sọ fún ọ pé àṣúre ìwòrìwò fún amọ̀yìn lórí ìyẹn ní àpapọ̀ odù fi ń kí Olódùmarè pẹ̀lú ìforíbalẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ t'Ọ̀rúnmìlà pa lẹ́yìn ìforíbalẹ̀ yìí tán àtẹ̀pẹ́ tó kọ́kọ́ foríbalẹ̀ k'Ọ̀rúnmìlà tó rújọ́ fún ó kọ́kọ́ foríbalẹ̀ k'Ọ̀rúnmìlà tó sọ̀rọ̀ so ìyẹn ní ìforíbalẹ̀ àkọ́kọ́ tápapọ̀ odù kọ́kọ́ ń foríbalẹ̀ lẹ́yìn tó foríbalẹ̀ tán
lọ́mùlà pálàṣẹ fún wọn pé kọ́ kí ẹ̀ làbọ̀rú kọ́ kí àbọ̀ ìkọ́ kí àbọ̀ iṣẹ́ tó fi ní ẹ̀ là mú yín àbọ̀rú o ẹ̀ là mú yín àbọ̀ yìí o ẹ̀ là mú yín àbọ̀ ṣiṣẹ́ o ọmọlà ìdọ̀bálẹ̀ mi rèé o kọ́mùlà tó wúre fún wọn. dọ̀là mẹ́jọ bẹ́ẹ̀ ṣe bá lọ́wọ́ àpapọ̀ odù dọ̀là nù àpapọ̀ odù ó bá kífá tá a bá ti bẹ̀rẹ̀ kíni a kọ́ lu apèrè tí ń jọba lójú oorun la ṣe máa lùlù a lu àpèsè tí ń jí mọ́lẹ̀ ìrànjẹ́ la ṣe máa kọrin a ṣe wàá gbóhùn sókè ìgbé ìrànràn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ti babaláwo ẹ làmú ifá orí ejò gbọ̀bá nílé ifá orí mi rèé o lẹ́yìn ìkífá a ó ṣe ẹ làmú yìnbọn rú o ẹ làmú yìnbọn yìí ọmọ ìlàmú yìn àbọ̀ yìnbọn ṣiṣẹ́ o ogbó àtọ́ àṣúre ìwòrìwò fún ifá ìdọ̀bálẹ̀ mi rèé o àti kífá tọ̀nù gẹ́gẹ́ bọ́mùlà ṣe ṣètò ẹlẹ̀ ní gbogbo ìgbà a sì kú lójú ọ̀nà tọ́mùlà lálẹ́ káwárí babaláwo kan bọ́ọ̀tà ń sìn ó ní Fátímù kì í o fèkì ni káwárí babaláwo kan bọ́ọ̀tà kó sọ pé ìtàn tí mo pa yìí o fèkì ni káwárí babaláwo kan bọ́ọ̀tà kó sọ pé tí mo sọ yìí ọmọlà ò sọ bẹ́ẹ̀. tí èmi bá wá ń ṣe gẹ́gẹ́ bọ́mùlà ṣe sọ tí n bá ń gbẹjókòó gẹ́gẹ́ bọ́mùlà ṣe gbẹjókòó ta ni ìyálà yẹ ẹni tí ò ṣe tìfá tí ò máa pẹ́ tí mò ń ṣe o kò tọ̀nà bọ́ọ̀lù bọ̀ ìbọn iṣẹ́. ẹ ṣeun bàbá.